arákùnrin kí ló ń wá nínú aginjù yìí. ta ló sọ̀rọ̀. arákùnrin wọ́n gbìyànjú àti rí mi nítorí pé o lè rí mi. ó tí mo wí ni pé kí ló ń wá nínú aginjù yìí. ẹrù àṣeyọrí mi ni mò ń wá, ẹrù àṣeyọrí mi. Ẹrù àṣeyọrí mi ò tiẹ̀ wúwo rárá. ọwọ́ kan báyìí òun ni máa fi gbẹ́rù àṣeyọrí mi sí orí mi nítorí wípé ẹrù àṣeyọrí mi ò wúwo. ìṣojú mi kọ́ ló ti máa fi àṣeyọrí. iṣẹ́ ọ̀bẹ́rù tó ń ṣe ti ní gọ́tà mi lè gbé bọ́ọ̀lù ṣẹlẹ̀. Mbà. Ibi pékinì yìí. Ọkọ mi, ẹrù náà ṣe wá wúwo tó báyìí. Ìyàwó mi bí. Bá mi gbẹ́rù yìí. Ó ń gbé. Bá mi gbé. Ó ń gbé mi rí gbé. Ìyàwó mi bí. Ibi kọjá mi. Mo ń dáhùn. Tí ìbá gbẹ́rù àṣeyọrí mi. Bí orí. Kò sáṣeyọrí fún mi lọ́dún yìí yẹn o. Ṣé léyìí? Máa wọlé màá bá ẹ gbé lórí ẹ̀. Ìwọ sórí ẹ̀ dáadáa o. Máa gbé sórí ẹ̀. Bá ẹ gbé sí. Gbogbo bó ṣe ń sáré lọ tó ń sáré bọ̀ ni mo rí. Ṣé kò sí o? Kò sí. Ṣùgbọ́n ó wà. Ó wà. Kí ló dé o? Kí ló ṣẹlẹ̀? Mo wá ẹni tó lè bá mi gbẹ́rù àṣeyọrí mi lórí mi. Mo dẹ̀ ti lọ sọ́tún, mo ti lọ sósì. Kò síbi tí mo ti dé. Mo rẹ́ ẹni tó lè bá mi gbẹ́rù àṣeyọrí mi lórí. Ẹrù àṣeyọrí ẹ̀. Òun ẹni tó máa bẹ́ẹ̀ gbé dórí. Nínú ayé yìí táwa yìí. Wo ó lè rí o, ẹ̀jẹ̀ nǹkan ẹ̀. Ó lè rí. Ó tiẹ̀ lè rí rárá ni. Tó bá ti lè gbẹ́rù ẹ̀ fúnra rẹ̀, kò tún sẹ́lómi tó tún lè bẹ́ẹ̀ gbé mọ́ àfi wọ́ nìkan. Ó wá wẹ́ni tó máa bẹ́ẹ̀ gbẹ́rù àṣeyọrí. Ó tiẹ̀ lè. Ọ̀jọ̀gbọ́n okùn ọ̀jọ̀gbọ́n tún ti lọ.
ìṣòro ayé mi tó bà mí lẹ́rù Jésù wá fòpin sí o. Sátánì ló ń dínkù ta ṣẹ̀rù ẹni tó fúyẹ́. Jésù Kristi nìkan la bá ní ṣe tó ń bá ní gbẹ́rù tó wúwo. Wá sábàánú jẹ́ mi dayọ̀, máma jẹ́ ń dẹ̀rọ ẹ̀yìn. Odi Jẹ́ríkò nínú ayé mi, bàbá wó wọn palẹ̀. Àti mọ̀nà ẹ̀dá láyé, kò ṣòro f'Olúwa. T'Olúwa bá ti mẹ́dà mọ̀nà, ìbànújẹ́ mà ti parí pátápátá o. Bàbá mi gbẹ́rù mi o bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè alágbára o. Bàbá mi gbẹ́rù mi o bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè. Aláìtúni, orúkọ mi ni Takuti. Adégbìnlẹ̀ ni ìdílé tí mo ti wá. Mo ń ṣe ọ̀lẹ, akíkanjú ọkùnrin ni mí. Mo sì ní ẹ̀gbọ́n kan tí ń ṣe ọlọ́rọ̀. Kò sì sí iṣẹ́ tí ẹ gbé fún mi tí mo lè ṣe. Ẹ̀gbọ́n mi tí ń ṣe ọlọ́rọ̀ náà ó gbìyànjú gan-an fún mi, ṣùgbọ́n ọ̀rọ̀ ayé mi kò yé mi mọ́. Ọgbọ́n àbúrò mi ni ẹ́, bó lè ṣe tán ó yẹ kí mo mọ̀ kó máa ràn ẹ́ lọ́wọ́. Èyí tí ń bá ràn ẹ́ lọ́wọ́ ta ni mo fẹ́ ràn lọ́wọ́, àti pé èlò nídìí yẹn lọ. Ẹ̀gbọ́n mi bọ̀ bá 200,000 péré ni mo nílò. 200,000. N bá ti 200,000 ó ti tó mi. Ok, ṣùgbọ́n ọmọ kó tó ṣẹlẹ̀ àbúrò mi ò ní cash lọ́wọ́ nísìnyí, ṣùgbọ́n tó wà máa di next week 200,000 àti ready. Next week tó bá di next week kí wọ́n á gba 200,000. Bẹ́ẹ̀ Next week yẹn náà pẹ́ jù. Ẹ̀gbọ́n mi pé tí bá wá next week ẹ máa fún mi 200,000. Kó tó dé owó àti ready 200,000 àti ready. Ẹ̀gbọ́n mi bọ̀ bẹ́ẹ̀ ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ mi jàre àbúrò mi tí ń bá ràn ẹ́ lọ́wọ́ tà mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Mo tún lè gba àbúrò mi lẹ́yìn wọ. Tani! Ọ̀rẹ́ mi tí ẹ̀ wá náà
mọ̀ pé kí ló gbọ́ làbà lè sọ nílé àbí níṣòro ìmúra tó tiẹ̀ kú yìí gan-an. gbogbo nǹkan tiẹ̀ ló máa ń yàtọ̀ ọmọ èmi wọ́n sì ń lẹ́kọ̀ọ́ máa ṣe lè ṣe. Takuti wo? Takuti. Èmi àbúrò pọ̀ ọba ni. O ti di o kago. O kago báwo? Last time ta lọ yẹn, ó ní ọmọ kan tí mo rí ní. O jẹ wá gist mi o jà. Bọ́ kí ló ṣẹlẹ̀? Mo wà ẹ kújọ́ mẹ́ta. Ṣẹ́gun mi wà lé. Ẹ sì dúró n bọ́ lè fẹ́ wọ̀. Mi ò ṣẹ́gun mi wà lé. Ẹ̀gbọ́n yín wà lé kí ló dé? Gbogbo ìpàdé máa wá bí ni. Ọ̀bẹ yín má ṣe mi ò ń láìkẹ́ o. Mo ń láìkẹ́ lórí ẹ bá ti wá báyìí máa gbójú yín sókè ni. A máa fi fún yín láyè kẹ́ wọlé tọ́sìn. Ẹ bá wọlé dé ẹ bá máa fi jáde. Ẹ máa ranjú yín sókè báyìí náà níwò wá rárá. Ẹ má wọlé lọ́tẹ̀ yìí. Ṣé mo máa rí lọ́tẹ̀? Kí lọ́tẹ̀ yìí? Bọ́ takú! Ọ̀rẹ́ mi. Ó dẹ̀ wá ń dá mókè. Ṣùgbọ́n pé náà ọmọkùnrin wa bẹ́ẹ̀ tó yẹ pé ṣùgbọ́n ó dẹ̀ ó mọ̀ náà bó a sì mọ̀ náà ni pé mo lè rán mọ̀ yìí. Mo jẹ́rìí ọ̀rẹ́ mi tí ò dán ara ẹ̀ ló dán moment. Ọ̀rẹ́ mi. Ẹ̀gbọ́n mi kọba mo fẹ́ rẹ́ rẹ́ Takuti. Inú tèmi náà dùn. Bẹ́ẹ̀ni. Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi kọba ẹ̀wọ̀ mo wá gbowó yẹ̀ mo ti dé. Àbúrò mi ò bá ti pè mí náà mo ti ń gbàgbé. Bá ti pè mí kó tó máa bọ̀. Ẹ̀gbọ́n mi kọba kí ló ṣẹlẹ̀? Èyí sí. Tí o bá sọ̀rọ̀ táwọn mi àti ọ̀rẹ́ mi sọ ni àbá tiẹ̀ ti jáde. Fẹ́mi ló kí n máa lọ. Fún mi ló kí n máa lọ. Next time bẹ́ẹ̀ yẹn wà. Pè mí next time wà pè mí. Wàá rán mi létí màá ti múra sílẹ̀. À ń jáde báyìí. Ẹ̀gbọ́n mi kọba ẹ lọ pé kí n wá lónìí. Mo nílò owó yìí tí n gbọ́dọ̀ gbà lọ kí n tó lọ. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ jọ èlò ojú chéǹjì wo ni mo bá ní. Owó ta fẹ́ lò níbi tá a lọ ló wà lọ́wọ́ tèmi. Ìṣe tí o 300,000 ló wà lọ́wọ́ 300,000. Ẹ bá ń fún ọ̀rẹ́ rẹ̀ kúrò. Bàbá ti ń lọ ajá ìtì ẹ̀ máa ń lò. Kí n kó gbogbo 300. Èyí 200 ló béèrè. Ọmọ bá mi mú. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa sú mi o. Ṣáà bá mi mú o tèmi yé mi. Bro, 300,000 ni. Ẹ̀gbọ́n mi 200 ló béèrè fún. Mo mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n 100,000 tó wà bẹ́ẹ̀ kí n tó wọn kò lè mú change kan lọ sí àwọn ọmọ 300 ló wà bẹ́ẹ̀. ẹ ṣeun o. Inú mi dùn gan o kí n máa mú 300,000 Ṣá máa mú lọ. kí n máa mú lọ. Ẹ̀gbọ́n mi kọ́ bá owó tí mo gbà yìí gbogbo ohun tí mo fẹ́ ṣe pátápátá ó ti tó mi. Ẹ̀gbọ́n mi ẹ ṣeun o ẹ wò ó mo ò ní lè dúró ara yẹ máa lọ. Ó ẹ̀yà ìwà ńlẹ̀ oúnjẹ lẹ́wà ńlẹ̀ wọlé kò jẹun kó tó mo máa lọ. gbọ́dọ̀ jẹun bí tí mò ń lọ pẹ̀lú owó yìí ó jìn. Ẹ̀gbọ́n mi kọ́ bá. Ọ̀dà ọ̀dẹ́ẹ̀dẹ́ àánú jáde lọ. 300,000 kì í ṣòwò kékeré inú mi dùn mo ti lérò wípé pẹ̀lú 300,000 yìí èmi náà á rí nǹkan kan ṣe. máa gara tán ni owó tó tẹ ọkọ wà lọ́wọ́ mi rèé 200 ó tẹ ọkọ lọ fún mi 200 300 ọwọ́ ẹ̀ ọwọ́. nígbà tí wọ́n ti gba owó tí ẹ̀gbọ́n mi fún mi lẹ́yìn náà mo sì pinnu láti padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi. Ọ̀rẹ́ mi ṣáà wọ mọ́tò bá bẹ yẹn ṣàgbá níwẹ̀ ìwọ mọ́tò jẹ́ ká máa lọ ká lè tètè gbá wọn káwọn ọmọ yẹn máa ṣe kíní.
ọ̀gbẹ́ni sílẹ̀kùn. Tákù nìyẹn. sílẹ̀kùn Tí ló dé ìbò ló lọ. Wá o ní sùúrù. Kí ló máa ń ṣe ẹ náà? Ìbò ló tún lọ. Ọ̀gbẹ́ni ìwọ owó òṣèré sí ìgbò. Ọ̀rọ̀ ṣe kú òbí bí ní ìsinmi. Ìwé ìyẹn owó òṣèré jàre. Ẹgbẹ́ mi kọ́ bàdà. Ẹgbẹ́ mi kọ́ bà. àbúrò kí ló tún dé. Ta tún nìyẹn ta ni. àbúrò kí ló tún dé. Kí ló sọ pé ó tún dé? àbúrò kí ló tún ṣẹlẹ̀. Inú máa ń wọ́ọ̀rì bọ̀bọ̀ yìí gan-an ṣe. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n fẹ́ yé mi. Kọ́ mi kọ́ bà. Ó ti ṣẹlẹ̀ o. kí ló tún ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí gan-an fẹ́ yé mi mọ́ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? mi ìmọ̀ jẹ́ ká tiẹ̀ gbọ́. Ṣé mo rí pé mo wá sí ìgbàlẹ̀ kan? Ẹ fún mi ní owó. Bí mo ṣe gba owó yẹn báyìí, mo bẹ̀ jáde. Mo wá wí pé kí n máa lọ tààrà. Bí mo ṣe ń lọ tààrà, mo ṣáà rò pé àdínẹ́sì owó ti wà lọ́wọ́ mi. Mo gbọ́kadà. Bí mo ṣe gbọ́kadà gẹ́lẹ́ báyìí, ọ̀kadà tí kò. Kí ló wá ṣẹlẹ̀ tọ́kadà múùfù gbogbo kí ló dé. Wọ́n gbowó yẹn lọ́wọ́ mi. Wọ́n wà lọ́wọ́ owó mo di mú gan ni o. Mo di owó yẹn mú gan báyìí ni o. Mo ṣe gbà lọ́wọ́ mi ni. kí ló ń dáná tí mo ṣe fún NCC. Gbà sí ni. wọ́n ṣe kí ni. Ó jagbà lọ́wọ́ mi. Gbowó yẹn lọ́wọ́ mi nìyẹn. owó what. wọ́n ṣe kí ni. ọ̀rẹ́ mo kí mo máa sọ fún ẹ. Nǹkan tí mò ń sọ fún ẹ ni ẹ wọ́n complain bọ̀bọ̀ yìí fún ẹ. Ó ní láti bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn ó ń ṣe nonsense ẹ ti pọ̀ jù. Ó rí nísinsìnyí. ọ̀rẹ́ o dẹ̀ rí ìsọ̀. Ẹgbọ́n mi kọ́ bá orí bẹ́ẹ̀ ẹ wò mo di owó yẹn mú gan ni o. Mo di mú dáadáa. Mo dẹ̀ rò ó pé mo fẹ́ lò ó. Tí gbàdẹ̀ owó yẹn lò báyìí. Nǹkan tí mo fẹ́ ṣe ó máa bó mọ́. Dúró. ó wá padà ń bọ̀ wá bá mi kí ló bá ẹ gbà á àbí kí ló. ó fẹ́ kí n tún fún ẹ lówó mi àbí kí ló. ní sùúrù ṣòro pé mò ń ka owó lórí igi. Nǹkan bí àwọn tó think yẹn. ó ṣàrí bí mo ṣe gba owó yẹn ọwọ́ rẹ̀ ni mo ti gba owó tí mo fún ẹ. torí pé o tóbi lọ́wọ́ mi ló jẹ́ kí n ṣe yẹn fún ẹ. ó dẹ̀ tún wá jẹ́ kí owó yẹn lọ. kí n ṣe kí ni. lọ gbà lọ́wọ́ wọn. wọ́n ń dijú ìgbà tí wọ́n gbà lọ́wọ́ ẹ ni. ìgbà tó rówó owó yẹn lọ ṣe báwọn ẹni ló gbowó lọ ṣé mi ti fọ ẹ lówó. ọ̀rẹ́ jẹ́ ká máa lọ. please tó bá ti kí mo tẹ̀ ń tà ṣe wo ẹ máa lọ wàá máa lọ wàá máa lọ. gate man. wo ṣọ̀pá àbúrò mi. bẹ́ẹ̀ni ti kọjá yẹ. mo sọ fún yín lẹ́kọ̀ọ́ ẹ̀ gbọ́ ẹ máa yẹ mọ èmi ń bá yín sọ̀rọ̀ ẹ̀ sagídí agídí ló lè bá mi lò àbí. wo bí mo bẹ̀ sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kàn ń ṣagídí pẹ̀lú gbogbo agbára ti wà lọ́wọ́ tèmi náà ń sìn máa fọ́ gbọ́ra yẹn wẹ̀. ẹ̀gbọ́n mi ìta. Padà sí ìgbọ́n mi máa padà sí kí ni mo jókòó sí léṣe. lórí ìbámu ṣe.
sọ́nà tó fẹ́ ní kọjá. Lọ́wọ́ àbáyé kí n jáde. Èmi ò ní má jáde. Ṣé èmi àtàwọn ọmọ àbí jẹun? Kébí pẹ̀ mi àtàwọn ọmọ sílẹ̀. Ẹ fún wa lówó oúnjẹ. Kí ló wí? Kí n fún yín ní owó oúnjẹ. Ibi kọjá mi. Ibi kọjá mi. Ibi kọjá mi. Ó mọ o. Wo bí ẹni kìí sọ ọ̀pọ̀ tó ní ìlú sí ọ̀pọ̀ lọ́wọ́ bí mo ṣe wà nínú ọ̀la. Wọ́n ní ìlà tó kéré jù sí lápò. Ó ṣàmọ́ mo ṣàmọ́ fún mi lọ́rùn. Ibi kọjá mi ò fẹ́ wàhálà o. Mo fẹ́ wàhálà. Kúrò lọ́rùn kì í kọjá. Tí n bá lọ tí n bá bọ̀. Iye tí n bá rí àfún. Kúrò lọ́rùn kọjá. Àwọn alámúlẹ̀ ìsàgbẹ́gun àníjẹ kankan látàárọ̀. Kò dáa o. Ilé làpò tí ń jókòó lè jẹ. Lọ kábọ̀ kó wá bá mi. Wàá bóúnjẹ ilé tó bá ti dé. Gateman. Gateman. Mo ń wọlé lọ sí ìgbà níbọ̀ ẹni bísítọ̀ mi àlejò wọn bá bẹ̀rẹ̀ mi ní ìpínlẹ̀. Sí wàhálà sá. Bẹ́ẹ̀ ni sá. Ẹ ṣé sá. Ẹ sá. Ẹ̀dá ti wáyé pẹ̀lú àṣẹ̀dá gbọ́dọ̀ ọkọ̀ tó dábì wọlé tó ń ṣe. Arákùnrin. Ẹ má bínú sáà. Asán ni o. Ẹ má fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé torí tẹ́ bá fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé asán ni o. Kẹ́ ẹ tẹ́ra máa dúrà yín kẹ́ ẹ máa gbàdúrà tí ẹ bá ń gbàdúrà. Àṣeyọrí yín ó máa yọrí sí rere. Yes, Tani. Gateman, open the gate. Tani yẹn. Èmi ni o. Bọ́. Kí ló ṣẹlẹ̀? Báwo ni gbogbo ẹ̀? Àdúpẹ́ kújọ́ mẹ́ta. Ọ̀rẹ́ ń kọ́. Wọ́n wà. Ok. Ẹ ní sùúrù ẹ ní sùúrù. Kí ló dé? Wọ́n ti náà ò fẹ́ rí ẹnikẹ́ni lénìí. Ẹjọ́ ẹ má bínú. Ṣé bí wàá ti tèmi? Mo mọ̀ yín. Ìgbà yìí lọ rẹ́ wọn. Ẹ̀dùn màjọ ń jáde ẹjọ́ wọlé wọ̀de. Àmọ́ mọ̀ yín dáadáa, wọ́n ti ní má ṣílẹ̀kùn fẹ́ ẹnikẹ́ni lénìí. Ṣé gbọ́? Má bínú ẹjọ́ o. Wọ́n sọ fún mi ní mo gbọ́dọ̀ aláwọ̀ kẹ́nikẹ́ni kó wọ́n. Ok, mo ti gbọ́. Ẹ má bínú o. Hello? Ọ̀rẹ́? Mo wà ń gèètì ń sìn. Gateman ò jẹ́ kí n wọlé. Kí ló ṣẹlẹ̀? Ok. Mo wà lẹ́nu gate ó ti tilẹ̀ ó sì wọlé. No problem. Ok. Alright. Bí àfikún nǹkan tó sọ sí, Bíbélì sọ wípé ègbé ni fẹ́ni tó fẹ́ lọ́wọ́ ara ṣe gbẹ̀gbẹ̀. Yorùbá ọ̀gá ìsìn kẹ túmọ̀ Ọlọ́run kẹ máa gbàdúrà sí ìṣẹ̀lẹ̀. Mi ò fẹ́ kẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run ló lè ṣe gbogbo. Tán tẹ́ bá fẹ́ ká ṣèyọrí yín kó yá ní kọ́mọ́. Ẹgbàgbé ẹ má fi ẹlẹ́wọ̀n ara ṣe gbẹ̀kẹ̀lé rárá. Tẹ́ bá dé máìlì, àyè ìṣòro méjì ní ìjọ kẹta. Bẹ̀rẹ̀ dè láńlọ. And to $5 wáyé. Bóyá tẹ́ bá máìlì.
mo ò ní lè tẹ̀lé yín lọ sí ìsọjí. Ìsọjí ọjọ́ mélòó? Ìsọjí lọ́jọ́ méje. Òní níjọ́ kẹta. Ọjọ́ méje. Ọjọ́ mẹ́rin péré náà ló. Ẹ jọ kí lẹ máa ṣe ní ìsọjí yẹn náà? Àdúrà ni, àdúrà ló ń gba agbára pọ̀. Àdúrà lẹ máa ń gbà. Àdúrà ni. Àdúrà nìkan. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe pé nínú ìsọjí ẹ ń pín mọ́tò. Mọ́tò mọ́tò. Ẹ pín mọ́tò. Mọ́tò bò. Ẹ jọ nínú ìsọjí tẹ máa ń ṣe yẹn ẹ ń pínwó. Rárá owó kò sí fún yàn. Ó máa le fún mi gan nìyẹn o. Nínú ìsọjí yẹn ẹ ń pín oúnjẹ. Abáṣàjọ la máa ń pọ̀. Mo ò ní lè tẹ̀lé yín lọ sí ìsọjí. Ẹ jọ àti pé èmi ní church tí mo ń lọ tẹ́lẹ̀ nù. Mo ò ní lè lọ àti pé mo lọ síbi kan wà very important sí mi. Kò dẹ̀ sí nǹkan náà tó lè dá mi dúró pé kí n má débẹ̀ nítorí ẹ ṣe. Ẹ ṣe. Èmi ìsọjí ọjọ́ méje ẹ̀ẹ́dẹ̀ ń pín mọ́tò tí ìbá tẹ̀lé yín ẹ̀ ń gbọ́wọ́ ó máa le wá ń pín oúnjẹ kí tẹ̀tẹ̀lé yín òjọ́ kí ló tẹ̀ gbé náà kí ló fún mi gbé náà kémi má bàa lọ síbẹ̀ wá sọ pé kí n gbẹ́kẹ̀lé ènìyàn kìíní kan ni asán ni ẹ wò ó bá lọ níjẹ̀ wá gbóná o kókò tó wá ń bá mi sọ̀rọ̀ èmi tó sí kọ̀kọ̀ lọ́wọ́ mi kò sówó lọ́wọ́ mi ọ̀n wá èyí tó wà lọ́dún tó láwọn tún gbà débàtẹ̀ wà wọ́n tó fẹ́ fún yín lówó chọ́ọ̀chì jẹ́rú èmi ni tí mo tẹ̀ lówó ẹ ti wá àwọn tó lówó àwọn tó lówó àwọn tó lókìkí ẹ lọ bá wọn ó máa fún yín lówó ẹ má wá sọ́dọ̀ mi I'm not the type ìsọjí kọ̀ iṣẹ́ òru ni. Àbúrò ẹjọ́ ẹ má bínú sí ọkọ tọ́gà sọ fún mi ni wọ́n ṣe pè mí gan láìpẹ́ yìí sí tán ní kí n sọ mi pé wọ́n ní. Mo understand mo ra kò sí wàhálà kò sí wàhálà. Ó ní kẹ́ máa wọlé máa bọ̀. Ẹ má bínú ẹ kò sí ọjọ́ ọ̀gá mi ni àwọn ló ń fún mi lóúnjẹ tí mo fi ń jẹun ẹ̀sùn tó ọjọ́ ẹ má bínú ẹ ṣe gan ẹ má bínú o ó dà sà. Gẹ́tìmá yìí ni. Ẹ kí lẹ tún fẹ́? Ẹ ní sùúrù jàre. Mo ti mú èyí ní. Kí ni? Kí ló dé? Ilé ẹ̀gbọ́n mi rè. Mo mọ̀ ilé ẹ̀gbọ́n ẹ̀ ní wàhálà ló fà lọ́jọ́ sí. Òtútù ti dé. Wo má bẹ́ẹ̀ pòpòpòpò lẹ́nu yìí. Gẹ́tìmọ̀ ti dé o. Ní sùúrù ò lè wọlé. Gẹ́tìmọ̀ ti dé o. Ní ò lè wọlé sẹ́. Ibi òṣèbí tó lè wọlé. Ọ̀gá ti ní ọ̀gá ti ní kò wípé mo gbọ́ ọ̀jẹ́ kò wọlé. Máa wọlé o. Ó ní wọlé sẹ́. Máa wọlé. Ohun tá máa. Lóde ariwo láriwo wọ̀nyí. Olùwọlé sẹ́. Olùwọlé. Gẹ́tì máa wọ́n ti ọwọ́ o. Kí ló dé? Ẹ̀gbọ́n mi nìyẹn. Ẹ̀gbọ́n mi nìyẹn. Ẹ tọ́gùn. Ẹ̀gbọ́n mi kọ́ nìyẹn. Ẹ̀gbọ́n mi sọ bàjẹ́. Wọ́n wọlé. Olùwọlé. Ẹ̀gbọ́n mi sọ bàjẹ́. Wo mo sọ fún ẹ pé ò lè wọlé níbí. Ìlú gbọ́dọ̀ wà máa bá mi lọ gidi. Ẹ ní sùúrù. Wọ́n lọ gbé mi sẹ́nu géètì ni. Ẹ ní sùúrù. Mo sọ fún pé kó ní sùúrù. Ó ní òfẹ́ wọlé, mo ní kó ní sùúrù. Wọ́n mọ̀ ṣe ní sùúrù. Ṣé wọ́n ló kọ́lé ni? Ilé ẹ̀gbọ́n mi rè. Wọ́n mọ̀ ṣe ní sùúrù. Ẹ sà, ìgbà wàhálà bọ́bọ́ yìí ti pọ̀ jù. Ní sùúrù ìbá ní sùúrù ṣe jáde. Ẹ sà. Ìwọ ló kọ́lé ni. Ilé ẹ̀gbọ́n mi lélẹ̀. Kí dẹ̀ ni? Ẹ̀gbọ́n mi kọ́ bá. Ní sùúrù. Wo. Ní sùúrù òtítọ́. Ẹ̀gbọ́n mi kọ́ bá. Mo ti máa wá sí bíbá several times. Wọ́n máa pẹ̀ sílẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ mo dẹ̀ mọ̀ pé mo fẹ́ rí yín ẹ̀yin nìkan náà ni mo lè rí. Lẹ́yìn ní ìmùdẹ̀ wá kí n máa rí yín. Ẹ̀gbọ́n mi kọ́ bá ẹ̀ mo ní ìdìbò lọ́wọ́ yín gan ni. Mo ti ń wá ó ti ń pẹ́ jù o. Oró gbogbo àbúrò ẹ̀ yìí ó ti ń pẹ́ máa èmi ó ti pin èmi mo ò ní sùúrù gbogbo sùúrù tó ní yìí o. Ọ̀rẹ́ ní sùúrù. Takuti. Ẹ̀gbọ́n mi kọ́ bá. Takuti. Mo ń gbọ́ yín. Kí ni mi ò ṣe fún ẹ tó gẹ́gẹ́ bí ẹ̀? No, máa já mi o. Ọ̀rẹ́ mi wà mí kó máa gbọ́ o. Ọ̀nà wo ni mi ò gbà ràn ẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n? Ó tiẹ̀ yé mi gan. Ọjọ́ 500,000. Ọjọ́ 300,000. Ọjọ́ 200,000. Ọjọ́ 100,000. Ìsàwọn ọjọ́ owó kéèké o bíi 50,000.
bíi 70,000 ọjọ́ tí ó wá sọ́dọ̀ mi tí mi fún lóra ó ní 20,000 gbogbo ẹ̀ kí ló fi ṣe kò sí nǹkan àárín kankan tá a sí mo ti gbìyànjú kí n ṣe gbogbo tí mo lè sa mo ti sa ipá mi lórí ẹ̀ kò sí. ẹ̀gbọ́n mi pọ̀ bá kì í ṣẹjọ́ mi náà ó kàn rí bẹ́ẹ̀ ni ẹgbàá fi ẹgbẹ́ ṣàràn mi lọ́wọ́ lọ́tẹ̀ ó rí bẹ́ẹ̀ ni. ẹjọ́ tèmi ni. ọ̀rẹ́ mi ṣe òpó tí ń sọ ọ̀rẹ́ sí i. sọ fún ẹ̀gbọ́n. èmi ò ka ọ̀rẹ́ ẹ sí mi ò ka ọ̀rẹ́ ẹ sí. ó dà mo ní kò pè é ṣé ó bá sọ̀rọ̀ rárá ṣá. ìwọ ṣáà ní sùúrù o. máa yí o. ìwọ ní sùúrù. ní tèmi o kò serious. ìwọ ṣáà ní sùúrù. sórí gbọ́ mi dáadáa o. èmi ò ní kankan tí mo fẹ́ ṣe fún ẹ mọ́. ṣé ọjọ́ tí màá fún ẹ ní 5 million naira ló ṣe màá ṣe nǹkan. kí n fún ẹ lówó ìgé nǹkan tí ó sọ fún mi bóyá márùn àwọn onímọ̀ràn ló tún gbà ń sìn ìgbésẹ̀ àwọn ọlọ́kadà mọ̀. èmi ò lówó kankan tí mo ń fún ẹ. ẹ̀gbọ́n mi pọ̀ bá. wàá gbọ́ o wàá gbọ́ dáadáa. sórí láti ní í lọ ṣe ẹnu géètì ọ̀dọ̀ mi máa jẹ ìrìn ẹ̀ ń bẹ̀ mọ́. yẹn dá mo láìkì ni. ẹ̀yin nìkan ṣoṣo báyìí lè gbẹ́kẹ̀lé mi. sórí mo jẹ́ kí n sọ fún ẹ. ẹ̀yin nìkan mo mọ̀ pé ẹ lè ràn mí lọ́wọ́ o. láti sin in lọ bó bá tẹ̀lé mi títì. ẹ̀gbọ́n mi kọ́lẹ́ ẹ̀gbọ́n mi kọ́lẹ́ kò ṣe bẹ́ẹ̀ o. ti fún ẹ ṣe yìí. ẹ̀gbọ́n mi kọ́lẹ́ ẹ̀gbọ́n mi. fẹ́ yà mí láṣọ yìí. yà mí láṣọ yìí. ètò ìfojú àánú wò mí lọ́tẹ̀ yìí dé bá ti fún mi ètò ìfún mi bóyá bíi 500,000 kí n tiẹ̀ lọ fi wá nǹkan ṣe. again 500,000 again. wọ́n ní sùúrù o. ìṣẹ̀ wá fún ẹ 500,000 gbogbo etí mo ti fún ẹ over 2 million o rí nǹkan kan bí ṣe 500,000 ló fẹ́ lò. tún lọ kó dànù káwọn míì tún gbà bí ọlọ́mọlúwa ló máa wá gbà ń sìn kí ṣe ọlọ́kadà mọ́. àbáwọn ọmọ oníjó. gate man. gate man. wẹ́wẹ́ ṣàánú mi mo ní fẹsẹ̀ yín lẹ̀ o. sori bá mi bọ́ndù ẹ̀ síta láti ní ìlọ arákùnrin kò gbúdọ̀ súnmọ́ géètì mi tó bá lu agídí ní sùúrù. àwọn bíngò yẹn ṣe ilẹ̀ fún un. kò jẹ́ ẹsẹ̀ nílẹ̀ arákùnrin jíjẹ́ ò lè kú sí bíbí láti dé ní níbo bọ́ síta wọ́n bìtáyà mi ní bẹ́rẹ̀ fún wọ́n ló gbà mí sẹ́nu iṣẹ́ ni ṣé wọ́n ló gbà mí sẹ́nu iṣẹ́ ilé ẹ̀gbọ́n ẹ̀wọ̀ bọ́ta oníranù lọ ṣiṣẹ́ ìwọ náà lọ ṣiṣẹ́ àwọn ẹgbẹ́ ìṣiṣẹ́ ni àfi kò máa wá sí bíbí olè ọ̀lẹ bọ́ta. ẹ̀gbọ́n mi lé mi jáde nínú ilé wọn nítorí mo wá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ wọn. Ó ga ọ irú ayé wo ni wá yìí sí bí mo ṣe gbìyànjú tó síbẹ̀ náà ó le koko ni mo gbọ́dọ̀ padà sílé láì ní owó kankan fún ìyá yìí kò sí lọ́rùn bí tiẹ̀ wà nípa nígbà yìí mo mọ pé ohun tó tẹ̀ lè ṣẹlẹ̀ kí n kàn délé kíyàwó mi ti ṣe oúnjẹ sílẹ̀ inú mi á ti dùn bàjẹ́ wo ọjọ́ oúnjẹ sílẹ̀ ìyàwó mi lè ṣe alágídí mi. nígbà tí pé ó ti mèrò inú mi ni o ibi kọjá mi ó ṣe oúnjẹ sílẹ̀ fún mi ayé rẹ̀ ò ní bàjẹ́ ìyàwó dáadáa ni bí kọjá mi o ìyàwó tó dáa ni tó tẹ̀ sí kòkó lọ́wọ́ mi ó ṣe oúnjẹ sílẹ̀ fún mi ó ṣe oúnjẹ sílẹ̀ fún mi ibi tẹ̀ wá ebi ń pa mí ó kún tí ń pa mí jù. Ibi kọjá mi, ibi kọjá mi, ibi kọjá mi.
Kí ló dé? Sójèrè. Ṣé kò tó yàrá kí ló dé? Ibi kọjá mi sójèrè. Oúnjẹ ni. Oúnjẹ rè. Oúnjẹ ni. Kí ló ṣé kò tó ni kí n bù sí wá? Kí ló ṣe lọ? Kí lè lo pè lóúnjẹ? Òkúta. Iyẹ̀pẹ̀. Lóúnjẹ fún mi. Ìgbà tẹ́ ẹ̀ lọ láàárọ̀ kí mo béèrè. Mi ìbéèrè owó. Ẹni kò tó kí wá ní kí n gbé sílẹ̀. Nítorí ọ̀tọ̀ sí iná mo bá yín gbé sórí tébù. Ibi kọjá mi. Tí ìbá tẹ̀ wá fún ẹ ní owó, tí mo ní owó, ó wá ní ìgboyà bíi pé ó fi òkúta ó fi òkúta ó fi ṣe oúnjẹ fún mi. Ohun tó sọ fún mi ni wípé òkúta ló fi ṣe ẹ̀bà fún èmi Takuti. Wọ́n fi iyẹ̀pẹ̀ sọbẹ̀ fún mi. Ibi kọjá mi. Ibi kọjá mi. Àyà kú ẹ o. Ẹ tẹ́mi tí ẹ bá wá sọ oúnjẹ náà, ẹ jẹ́. Tẹ́lẹ̀ ni mi ò gbọ́n, àmọ́ sùn ọpọlọ mi ti pé. Ibi kọjá mi. Má jẹ́ ṣépè fún ẹ o. Èmi Takuti. Àìnáwó kò má dá o. Àìnáwó ohun tá ìnáwó sọ mí dà. Ìyàwó tèmi. Òkúta. Iyẹ̀pẹ̀. Kí n jẹun. Ìṣòro bá sì jọba láyé ẹ̀dá tán. Ó lè ṣe bẹ́ẹ̀ pé ní ránṣẹ́ dọ̀dọ̀. Irú wọn kì í. Sáré ju gbogbo ní pálọ̀ ìṣèlú ọ̀sẹ̀ rárá. Sáré ju gbogbo ọkọ̀ tó dé torí pé bí wọ́n máa pàdé ẹ̀sìn. Sáré jálẹ̀. Pàdé ìsàlẹ̀ ìṣòwò wa. Tó bá dé sí abọ́ oúnjẹ, yẹ lọ ṣiṣẹ́ mi. Pápá mi, ẹ ti dé. Ẹ bá tààrọ̀, báwo wà níbi tẹ́lẹ̀? Pápá mi. Ẹ pàtàkì báwo wá níbi tẹ lọ. Aya mi, ibi kọjá mi. Èmi ò dáa. Kò síṣẹ́ o. Mo rìn ìrìn omi bí ẹni máa kú mi. Mo wò ní ṣàtúntò kan ní ìgbà látàrí bẹ́ẹ̀. Èmi iṣẹ́ ṣe ló. Èmi gan mọ̀ kó ti máa rẹ̀ ní ti dáná kalẹ̀. Ti bá ní ṣètò oúnjẹ kí wọ́n ti kalẹ̀. Mo ti dáná kalẹ̀. Mo ti dáná kalẹ̀ ṣe. Torí mo mọ̀ kó ti máa rẹ̀ ní kẹ́tì lọ látàárọ̀. Aya mi, ẹ máa ń bọ̀ lótìtọ́. Ibi ń pa mí. Ọlọ́run á kẹ́ ẹ. Torí ẹ̀mí náà ti mọ̀ fún látàárọ̀ tètè. Ẹ bá dé báyìí, ibi máa ti máa pa yín. Torí ẹ̀ nìkan lèmi náà ti ṣe oúnjẹ kalẹ̀ tó máa jẹ. Ẹ máa wọ àlẹ́ mádàmú ara yín má làágùn ìdùnnú ṣáà ti ṣọwọ́ kẹ́ ẹ jẹun. Mo wà pẹ̀lú yín. Oúnjẹ náà rèé. Oúnjẹ náà ni. Aya mi. Kò sí wàhálà, kò sí nǹkan. Kódà kò kọ ara yín balẹ̀. Ẹ má ronú o, ẹ má ronú. Pẹ̀lú ọjà tí mo ń tà, pẹ̀lú iṣẹ́ mi, pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú agbára tí mo bá ní, máa wà pẹ̀lú mi. Ikú nìkan ló ní ìyàwó o, ẹ ṣáà ti fọ para yín balẹ̀. Ẹ má ronú o. Tẹ́ ẹ bá ti ronú, ẹ̀bí tó fẹ́lẹ̀ kọ̀ lọ. Ẹ wá jẹun, ẹ wá jẹun, ti ní kẹsàn-án wọn. Kí lọ máa bá ṣe tó kù. Ìyá mi lọ jẹun, jẹun kíákíá, ẹ ti lọ. Èmi náà gbàgbé mo sì gbàgbọ́ pé ọ̀rọ̀ tó sọ fún mi mo gbàgbọ́ pé mo sì máa ní púpọ̀ níbẹ̀ ìnáwó mi ò ṣeun. Ẹ jẹun kí n sáré lọ máa ṣiṣẹ́ tó kù.
akúti ọkọ mi kí ló dé kí ló tún fàrònú kí lẹ ń rò ó kí ló ṣe yín kí ló ṣẹlẹ̀ kí lẹ tún rò kí mo ti ní má ronú mọ́. aya mi bí kọjá mi kí ló dé tí mo ní ronú máa ronú o nítorí kò sí ohun kan tí mo ṣe tí mo ṣàṣeyọrí kò sí nǹkan kan tí mo dáwọ́lé tí mo ṣe rere ó wá sọ pé kí n má ronú o ìwọ náà wò ṣé o rò pé inú mi dùn inú mi ò dùn rárá ìwọ ló ń bọ́ mi ìwọ ló ń raṣọ sí mi lọ́rùn gbogbo tó yẹ kí n ṣe nínú ìgbọ̀gbọ̀ ṣe ó wá sọ pé kí n má ronú o 20,000 ni mo ti wá kiri sínú òòrùn pé ká tẹ̀ fi san owó lé bàbá lálọ́dún ti ń pariwo pé ká bàbá sọ máa ló fi ọ̀gbìn ìwé kò síbi tí mo ti ń lò. ṣàkóso ọkọ mi ṣé yẹn ló wá tó rọrùn ó tún ní ẹ má ronú mọ́ ó dáa kẹ̀dẹ̀ máa wá wò ó torí ohun mìíràn tí mo pé bí ilé náà máa ṣẹlẹ̀ torí ẹ̀gbọ́n lèmi gan ti ń sáré ẹ̀ kalẹ̀ mo ti wà jọ ẹlẹ́gbẹ́jọ dákun kódà mo bẹ̀ wọ́n pọ́sẹ̀ tó ń bọ̀ kọ́ fún mi ní àjọ tèmi kí n lè kó fún yín kẹ́ lè lọ́ fi sanwó lẹ́yìn náà lẹ́yìn lè wá jókòó tẹ̀ ń ronú sí kí ló dé. wọ́n tún sọ fún mi wípé nítorí owó yìí ó ti wọ́n àti ẹlẹ́gbẹ́jọ dákun. kódà ọ̀sẹ̀ tó ń bọ̀ ló máa kó fún mi wọ́n bá ti kó fún mi máa kó fún yín kẹ́ lọ sanwó ṣé ó ti tán. ó máa tó bá ti ọ̀sẹ̀ tó ń bọ̀ máa kó fún mi. ẹ má dààmú ara yín tó wọ́n bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀ bá ti gbà máa kó fún yín kẹ́ lọ sanwó tí yẹn ló wá tó ronú tó wá ronú sí ní tí yẹn má ronú mọ́ ẹ fọkàn ara yín balẹ̀ pẹ̀lú iṣẹ́ mi pẹ̀lú ọjà mi pẹ̀lú agbára tọ́lọ́run fún mi gbogbo di ṣíṣe ẹ má ronú mọ́ kí lẹ tún rò ẹ wá jókòó tó wá ronú sí táwọn èèyàn bá ń kọjá lọ tó bá ń rin yín kọ́ kí n láì kí ẹ o ẹ̀jẹ̀ àwọn ẹni ilẹ̀ wá jókòó ẹ̀ wá jókòó. kí lárákùnrin yìí wá fà látàárọ̀ tó tó yìí. wọ́n ṣe arákùnrin kí ló fà láti àárọ̀ tí ẹ̀ tó kọ̀ọ̀kan yìí fi gbogbo agbára. ó dẹ̀ wù mí láti ran arákùnrin náà lọ́wọ́ o àbí kì í ti ẹ̀ràn lọ́wọ́ tí ẹ̀ràn lọ́wọ́ jàre. arákùnrin. kí ló dé ẹrù yìí àtàrọ̀ mo ti wù ẹ̀ tó ti fa ẹrù ibo ló gbé ẹrù lọ. ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́. ṣé ẹrù yìí. bẹ́ẹ̀ ni. ẹrù tí àwọn yìí. ẹrù àṣeyọrí tèmi ni o bẹ́ẹ̀ ṣe rí ẹrù yìí tí ì bá gbé dórí bó lè ṣàṣeyọrí lọ́dún yìí o. àti wípé lọ́dún tó parí mo gbọ́dọ̀ gbé ẹrù àṣeyọrí mi lórí kí n lè gbé dé ilẹ̀ lórí mi. jẹ́ ràn ẹ́ lọ́wọ́ ó wù mí láti ràn ẹ́ lọ́wọ́ mi. pé ẹ fẹ́ ràn mí lọ́wọ́ bá mi gbẹ́rù àṣeyọrí mi lórí. bẹ́ẹ̀ ni. ẹ bá lè ràn mí lọ́wọ́
inú mi á dùn. jẹ́ rẹ lọ́wọ́. ó yá bá mi gbé. Ibi tí mò ń fà lọ ibẹ̀ jì gan o. Kò sí wàhálà. Wọ́n máa dúró sí ìlànà tó sẹ́yìn. Okùn tí mo fi pàṣẹ mi dà. Okùn tí mo fi pàṣẹ mi dà. Báwo ni mo ṣe kókò pàṣẹ lórí mi? Okùn tí mo fi fẹ́ pàṣẹ mi ò rí mọ̀. Ọ̀jọ̀gbọ́n ló fún mi lókùnrin. Ọ̀jọ̀gbọ́n. Alágbára. Ta ní kò rí mi? Alágbára èmi ni ẹ dákun. Ìwọ wo? Èmi aráàlú yìí náà ni ẹ dákun ẹjọ́ alágbára. Mo ní ìrànlọ́wọ́ yín kan ni. Ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Ṣé ẹrù yìí? Bẹ́ẹ̀ni. Ẹrù tí àwọn yìí. Ẹrù àṣeyọrí tèmi ni o. Bẹ́ẹ̀ ṣe rí ẹrù yìí tí ìbá jẹ lórí. Mo lè ṣàṣeyọrí lọ́dún yìí o. Orúkọ mi ni Takuti. Adégbilẹ̀ ni ìdílé tí mo ti wá. Mo sì ní ẹ̀gbọ́n kan tí ń ṣe ọlọ́rọ̀. Ṣé mo rí pé mo wá sí ìgbàlẹ̀? Ẹ ṣe mo ní owó. Kí ló wá ṣẹlẹ̀ tó kà àtọ̀kadà múùfù gbogbo kí ló dé? Wọ́n gbowó yẹn lọ́wọ́. Wọ́n wà lọ́wọ́ owó àdúrà lè máa ń gbà. Àdúrà nìkan. Ẹ ṣe é pé nínú ìṣọ́jú ẹ̀ ń pín mọ́tò. Mọ́tò. Èlò ní ire ní o. Santana Saga Santana. Ipò ọba olólùkọ ẹ̀ ó sọ̀rọ̀ tó ń lò bí mi. Takuti òun rèé o tó o bá ti fi sọ́wọ́ ẹ̀ mo ti lọ ọdún mẹ́ta o ò ní sùn. Dèpòdépò wàá lọ́la tàbí wàá wá ṣiṣẹ́ kan. Tí ọ̀sán la ṣe fún ọ níwòye ọ̀la òtítọ́ olówó àbúrò àwọn àbúrò ní ilé ìtọ́. Mo ti gbọ́ mi. Ẹ má ròpin ẹni láyé kò sẹ́dá tó mọ̀lá òun nìyẹn ń sìn ẹ̀ ń bọ̀ ọ́n ṣe ti pẹ́ pé ògbó ọ̀rẹ́ mi ti kú yọ ẹ̀ wá ń sáré ní ọwọ́ àlẹ́ ìdílé táàsì ilé jẹ́ kẹ́ wọ̀ bó ṣe wù yẹn ti máa ń sọ̀rọ̀ sí i mo gbọ́ bó ṣe parọ́bọ̀ mo bọ̀ wọ́n bóyá àwọn tó wà
Wálé mo lè ṣe. Àkótì máa ṣe ni o kò sábùdá kankan lọ́rùn ọ̀pẹ máa ṣe ni o kò ṣeé ṣe kò ṣeé ṣe. tó ṣoríire o ọmọ rẹ má jẹ ntàn ẹ jẹ o ò lè ṣoríire. ibi ìyàrá tí mo ti ń gbàdúrà bẹ̀ nǹkan tí mo rí bẹ̀ kò dá o. kí lẹ rí mà ẹ̀mí rẹ̀ ò ní pẹ́ bọ̀. Daddy go do. Daddy go do. Daddy go do. Kí lẹ sí ẹ? Ṣé Kristẹni? Sọ̀rọ̀ sọ́kẹ́. Sọ̀rọ̀. Kristẹni. ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù Jésù wá fòpin sí o. Sátánì ló ń dikúta sẹ̀rù ẹni tó fúyẹ́. Jésù Kristi nìkan la bá ní ṣe tó ń bá ní gbẹ́rù tó wúwo. Wá sábàánú já mi dayọ̀ máma jẹ́ ń dẹ̀rọ ẹ̀yìn. Odi Jẹ́ríkò nínú ayé mi bàbá wó wọn palẹ̀. Àti mọ̀nà ẹ̀dá láyé kò ṣòro f'Olúwa t'Olúwa bá ti mẹ́dà mọ̀nà ìbànújẹ́ mà ti parí pátápátá o. Bàbá mi gbẹ́rù mi o bàbá bá mi gbẹ́rù mi dórí má ṣe dá mi dá bùkátà mi o.